opopolopo awon to wa ni ilu oyibo ara won ti won join program yen cancer won lo ara won ti nkan rin ni ara won to rin lara won yen o disappear olorun lo se o ki se pe pidan pidan ara won to je pe won ni aisan to nse won 50-50 aisan yen de lo be ni ilu oyibo kakri kakri ari eniyan to je wipe ah to je pe o ti wa ninu aisan jejere ti olorun mu aisan yen kuro obirin kan lohun ti wa ninu aisan kan fun 14 years 14 to ti wa ninu aisan yen o ninu aisan o ni ba bo n se n wo wa bayi ta yin olorun yen lori social media to n wo wa bayi ni ogun yen disappear ko ni around tori pe oluwa ti so pe ka lo yin o bo n fe sise iyanu o n fe bi ise iyanu o n fe bi se itusile bo fe fi eleyi ba gbogbo yin soro gbogbo eyi te je governor ile yoruba e lo yi pada o iji olorun kan nbo iji olorun ni iji olorun ni failure si ayin governor si ayin senator si ayin te pera yin ni politician si ayin te pera yin ni alagbara ni orile ede yi iji yen bo ìjìyẹ́nbọ̀ tó jẹ́ pé ohun ìjà ti ara tẹ́ ẹ gbójúlé kò lè ràn yín lọ́wọ́ gómìnà lagos state babajide sanwóolu ni sanwóolu ẹ lọ tún gbogbo ọ̀nà ṣe ẹ lọ tún gbogbo kọ́tà ṣe ìjì omi ń bọ̀ o ẹ tún gbọ́ eléyìí o. Ìjì omi ń bọ̀ o. Jibaka, Ikaba. Gọ́mìnà Sanwó-Olú pẹ̀lẹ́ pẹ̀lẹ́ o pẹ̀lẹ́ orí tí mo rẹ́rìn sí ọ pẹ̀lẹ́ gan-an. Adúpẹ́ ní ọwọ́ Ọlọ́run ọba ọba àlàyé ọba mímọ́ ọba tó ní ọjọ́ ìní ọba tó ní ọjọ́ gbogbo Ọlọ́run tó ní gbogbo ìgbà àkókò Ọlọ́run tó pa á mọ́ ní àti oṣù tí ó pẹ́ sẹ́yìn tó tún dá wa sí tó tún fún wa ní oore ọ̀fẹ́ ńlá láti pàdé bàbá wa nínú Olúwa ẹni àmì róró ẹni yìí ẹni ẹ̀yẹ ẹni tí Ọlọ́run pè pẹ̀lú ọwọ́ agbára tí ó yàtọ̀ ẹni tí Ọlọ́run lò fún ìgbéléke àti fún ìgbéga àwọn ènìyàn rẹ̀ káàkiri káàkiri lórí mẹ́rin ayé pàápàá jùlọ ní orílẹ̀-èdè yorùbá láti nàìjíríà dé áfíríkà dé europe dé asia dé gbogbo ibi ó pẹ́ díẹ̀ tí a ti bá wọn sọ̀rọ̀ àti pàápàá jùlọ yìí pé ọlọ́run pa bàbá yìí mọ́ nínú iṣẹ́ ìrere wọn tí wọ́n ṣe láìpẹ́ láì jìnà ní gbogbo ìjọ ọlọ́run wọn pàdé ní orí òkè Epinmi ní Ondo tí Ọlọ́run sì gba agbára tó gba agbára ní ọjọ́ Friday kẹta oṣù kejì ọdún ìyẹn 29th of July ọjọ́ mẹ́ta ni Ọlọ́run fi bá àwọn èèyàn rẹ̀ pàdé lórí òkè náà nínú aṣọ ògo aṣọ funfun pẹ̀lú ìyìn pẹ̀lú ọpẹ́
afẹ dupẹ lọ ọlọrun gbogbo awọn to wa lati origun merin aye lati America lati London lati Canada ati awọn to wa Nigeria ran gbogbo ope ton dupẹ lọ ọlọrun fun nkan to ọlọrun se lati igba na lati wa ngbiyanju lati ri baba wa ni ojo akoko osu kejo eyi to se Monday lana awa se vicarage ṣugbọn won ni baba wa ni abe adura to ni agbara itan gbe ni confinement a raye ri won iyan lọlọrun ti gbe wa pada leni labere ofe ọlọrun ti labere ofe awon ti won ba baba sise adupe lọwọ ọlọrun pe awa ni waju iranse ọlọrun padaki special prophet dr olusegun adebayo afipe fun ọlọrun awon ni oludasile ijo CAWERM ti o je ijo igbedide ikeyin fun awon ayan ofe baba afi dupe ni ọlọrun pe ọlọrun fun wa se leni e seun sir oluwa lo seun sir e gba wa lalejo leni oluwa lo seun ana ti a wa o da bi pe ise na po niwaju oluwa orisirisi nkan ni a gbọ ati pe won ni tun saye lo sori oke lati lo se awon adura afi dupe lo ọlọrun ran ni ka tun pada wa ba yin pe orisirisi awon kan te ti so ni ọlọrun wa si imuse ni o fi ara han baba julo laipe laijina nsin won ni awon eso e kawon yan gba adura sinu omi pelu Psalm 91 pe ami de ma farahan so awon yan kon so pe ninu test nonsense wa ati ile ti o wa lori program pe ami farahan so afẹ bebe bi kini ohun ti o n sele ati baba julo bi kini n to lo fi han lori pade Epinmi sa adupe ni owo Olorun mo si yin Olorun logo lopo lopo fun ore ofe ati anu e ni ori wa Olorun ma n gbe woli kale fun itosona ati fun amona ati fun pe kale mo ohun to fe sele le bi Amos 7 so mo ni Olorun ohun Oluwa lo jade wa se wa pe ka lo yin ohun Olorun ni ori oke yen o ya won lenu pe kile to je pe yin nigbati gbogbo an go to wahala ti bi pa won eyan ti ya nja won eyan be bawo ni yin se wa je bawo yan ro pe adura idan dilu e ka ma gba fun sa se ri ogba mi wa to je pe bibeli je ko ye wa wi pe o ni ona Olorun enikan ko mo ko mo ìtọ́ nìyẹn Olúwa ló bá wa Ọlọ́run ló bá wa sọ pé ká lọ yin ohun Ọlọ́run lórí òkè yẹn pé òun á dẹ̀ fi àmì wọn a ti lọ lẹ́ẹ̀kínní ọ̀pọ̀lọpọ̀ àwọn tó rí ìyanu àwọn tọ́lọ́run tó ń wojú Olúwa fún ọmọ tọ́gùnkè tó lóyún a rí àwọn tó jẹ́ pé àìsàn tọ́lọ́run mú àìsàn kúrò nínú ayé wọn kìkì yìí la lọ ṣe ń bẹ kì í ṣe pé a lọ gba àwẹ̀ a lọ gbàdúrà níbi tí ọlọ́run sọ dé gan Olúwa ní gbogbo àwọn tó bá wá èmi ni kí n bọ́ wọn ọlọ́run dẹ̀ gba ìṣàkóso yẹn èmi kọ́ jésù náà bá àwọn èèyàn bí bẹ́ẹ̀ni sà èmi kọ́ ni mo lọ róúnjẹ yẹn kọ́ má bàa dàbẹ́ ni pé bóyá bàbá ti fi o ti ṣe nǹkan sínú oúnjẹ tó fẹ́ fi mú wọn tó fẹ́ fi ra wọn ní iye àwọn fúnra wọn náà ná lọ ra oníkálukú jẹ wọn mu bẹ lẹ́yìn ẹ̀ tàkọ́kọ́ yẹn Ọlọ́run náwó agbára Ọlọ́run náwó agbára débi pé nígbà tí à ń lọ mo jẹ́ kí dírẹ́bà mi mọ̀ pé mo ní nǹkan kan máa ṣẹlẹ̀ o mo la máa pàdé àwọn èèyàn burúkú kan lọ́nà nígbà ta parí ìyìn yẹn ta bẹ̀ sí ń lọ a rí àwọn Fulani yẹn ní ọ̀nà wọ́n jáde ní oṣù níbi oṣù níbẹ̀ nínú igbó kan lóṣù sí express lórí ọ̀kadà wọ́n pọ̀ débi pé mo ní kí dírẹ́bà mi fèsì wọn a dẹ̀ fèsì wọn wọn ò rí nǹkan kan ṣe fún wa àti fún gbogbo àwọn tó ń bọ̀ lọ́nà ìdàrúdàpọ̀ dé bá wọn sà bẹ́ẹ̀ni sà wọn ò rí nǹkan kan ṣe ara àwọn àpẹẹrẹ tí Ọlọ́run ṣe nìyẹn ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wà nílùú òyìnbó ara àwọn tí wọ́n join program yẹn cancer wọn lọ ara àwọn tí nǹkan ń rìn ní ara wọn tó rìn lára wọn yẹn ó disappear Ọlọ́run ló ṣe o kì í ṣe pé pidán
ara won to je pe won ni aisan to nse won 50-50 aisan yen de lo be ni ilu oyibo kaakiri kaakiri ari eniyan to je wi pe ah to je pe o ti wa ninu aisan jejere ti olorun mu aisan yen kuro be na ni cancer jesus o gawo be ni cancer ti olorun se ogun yen ku ninu aye won obirin kan lohun ti wa ninu aisan kan fun 14 years 14 to ti wa ninu aisan yen o ninu aisan yen o ni ba bo hun se nwo wa bayi ta yin olorun yen lori social media to hun wo wa bayi ni ogun yen disappear ko ni around tori pe oluwa ti so pe ka lo yin ohun bo hun fe sise iyanu ohun fe bi ise iyanu ohun fe bi se itusile eleyi na ta lo ninu osu ti a pari olorun nowo agbara to je pe olorun nowo agbara tolorun sise agbara to sise iyanu ara won to gbe aisan wa sori oke to je pe ninu iyin yen na olorun se ogun yen amo okunrin kan olohun ti ngbadura latojo pipe logun yen ti dide sohun ko si bi to hun lo to hun ti rise ibalopo oju orun ni kejo ma ko ma ri ejo yen kejo ma rin lara ohun ninu iyin yen l'olorun ti si loju ejo yen jade lara e Jesus Christ nigba to ma si to ma bo trosa e o ba opolopo eje Jesus ko de si oju ara egbo ni ara o bo sokoto gbogbo awon eyan lori lori oke eje eje bo eje ko mo bi teje ti wa ko ri oju egbo yen fun awon isegun ti olorun se ni ninu iyin yen lori oke yen olorun nowo agbara gan o nowo agbara gan o nowo agbara gan ah in fact ni lojo ti olorun ti mo ti wa ninu ise over 46 years ago ti mo ti wa nu ati kekere ni mo ti wa ninu oro ise oluwa ati kekere ah owo tolorun na ni ibi iyin yen mi ti o ti ri we ri ki se pe gbadua na iyin ni olorun kan be si nbere iyin lasan praise chant l'olorun fi se ise yen titi de lu oyibo niwon igba ta tun de na oluwa tun ni ka ninu ipade 24 hours ta ma se every last Friday of the month oluwa ni ka awon eyan wa igo kekere kan bomi si kan ka Psalm 91 sinu igo yen pe kan fi gbadura gbogbo ogun ota pe kan gbadura ogun to ogun Boko Haram Fulani pe kan gbadura pe to ba di ago kan oru ton ba ti gbadura yen ton ago kan oru ojo keji kan lo fo igo yen danu pelu omi yen pe won ma ri ami ninu e ninu adura yen na la wa ta gbadura pe oko adura ile Yoruba o gbogbo ogun Fulani ogun Boko Haram ogun awon X-Men k'Olorun fi ku da won l'ohun ko fi ku bury won amen mo ro pe ninu e awon to gbo oro adura yen no send wa ni nkan yi ninu awon to gbo oro adura yi pe mo so pe won ma ri ami pe Olorun ma fa mi won lori awon Fulani yen e wo awon to ku Jesus Christ. E wo ye awon to ku. Jesus Christ. Won ni bomb won explode. Won da bi eran isun isa bi be. Bẹẹni, Olorun fi ajulo won. Jesus Christ. Olorun fi ajulo won gan. Olorun fi ajulo won to po gidi gan. Be, o de tun ma fi ajulo won. Mo fe fi eyi. Ba gbogbo awon governor ile Yoruba soro. Come lo politics mo kon stop gbogbo nonsense ti gbogbo won se gbogbo eyin governor ile Yoruba e pada leyin awon Fulani e ma ti tori ohun te fe je ki won waste awon eyan ti yin e so ohun to to e so ohun to to opo isegun ti Olorun segun fun ile Yoruba e o mo npa e
ko seni to ma dura gba ko seni to ma we gba ohun to de je ki ma ba yin soro to je ki ma ko si yin most of the time every Sunday to je ma ko si yin mo ri wi pe ife ti baba ko si nu yin ife ti olorun ko si ninu yin e o ni beru olorun boya e ti wonu agbara okuku kan ton ni te ba ti de inu ipo pe ke ma laanu ki esu gbe yin wo ko fo oju inu ti ti e mi yin e ba de je ki yeyin si o bo fe fi eleyi ba gbogbo yin soro gbogbo e te je governor ile Yoruba e lo yi pada o iji olorun kan bo iji olorun ni iji olorun ni clearly si ayin governor si ayin senator si ayin te pe ra yin ni politician si ayin te pe ra yin ni alagbara ni orile ede yi iji yen bo iji yen bo iji yen bo to je pe ohun ija ti ara te gbojule ko le ran yin lowo ko ma ba da be ni wi pe ohun ti oluwa so fun mi le mi so ko ma ba da be ni wi pe won ma so eniyan mi mo moto bi Charles Taylor Liberia won de wo oku e titi Samuel Do bi Samuel Do won wo oku e ni titi o better ka e ronuku wada awari ohun to n bo la se so fun yin apa yin ko ni le ka ohun to n bo gege bi ohun ti oluwa ba mi so ato ohun ti mo ri pe awon ara ilu face yin won face awon omo yin opo ninu yin ni ko si laye mo e lo sora e se ohun to to e se ohun to to lori lede yo eyin te ti e pe ra yin ni kristiani ninu eyin governor yen gan le sun loju e so to to governor Osun state governor Oyo state governor Ogun state governor Ondo state governor Lagos state governor Ekiti state e so to to e n wa gbada e n se yala e n se yolo e n se yala e n se yolo iberu olorun o si ninu yin oro yin ro aisotito kun enu yin oro yin ro aisotito oluwa lo ni kin ba yin soro nitori esan bo lati owo olorun ko ma ba je pe gbogbo awon governor to ti lo ton ti ti olorun o ko ma ba je pe ara yin gan olorun ti fe ka esan mo se n ba yin soro bo se n ba yin soro o tori ti iji yi ba ma sele e le pe ore to ma gba yin bejo general o le gba yin sss o le gba yin awon kino air force navy officer ko le gba yin security inu ile yin gan awon to ma odi ile yin ko le gba yin e lo ko ti mo so sile fun yin e lo ko sile o fura la olorun lo fe gbe ijiyan dide funara olorun ohun lo gbe esas dide funara olorun ni o imisi lati owo olorun o ran awon angeli soro bi a ti se ri mo de pariwo o ran awon angeli pelu ida soro to gate yen ni won de si lojo yen mo de sokati korikale ninu ijo pe sele kan ma sele lekoi ti apa ijoba oni ka eyin governor ile Yoruba eyin senators e lo so to to gbogbo ohun te ti je e lo toro dariji ese e yi pada e yi pada tori oluwa fe diju si gbogbo yin o de fe fi binu e o fe fi ba yin ja o ti so ida idajo kale o ti so ida idajo kale o okay.
Bibeli wi pe oni ohun eni tin du lagiju earlier pe ke e tu ona oluwa se e se oju ona re ni titọ e se oju ona re ni titọ e se oju ona re ni titọ se ri ti e o ba se ohun to to mo ri pe emi si kan ma wa lati owo Olorun emi si ade gbe awon kan wo ade be si ma ran a ma ran a ma ran a ma ran apa awon ami yi oni ka apa awon apa awon navy yi oni ka apa awon air force yi oni ka apa awon olopa apa awon dss ko ni ka e lo sohun to to ni orile ide yi e lo sohun to to o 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 tori eje awon te ti tasile eje won tin ke fun esan olorun da ti so idajo kale ida idajo lati gbeja awon eni ti ko ro pe ko ni agbara lati gbeja awon ma lai lagbara e lo ko sile o bo generally mo kan ba yin governor ile Yoruba soro ni o gbogbo awon governor lo pa oro yi bawi nile Nigeria gbogbo yin loro yi bawi sugbon yin ta jo je ede kan na mo nko si yin emi feran ilu mi orile ede Yoruba mi mo feran a de ngbadua ni ojojumo a ngbadua lojojumo pe ki nkan kan ma sele ni ori ni orile ede Yoruba ojojumo la ngbadua a o simi olorun de nje wo agbara e olorun de nje wo agbara e a ri mo wi pe eyin governor won yi e so titọ pẹlu awon eniyan e se otito e o se otito eyin senator e o se otito house of rep e se otito e lo se otito ohun olorun ni e ma pe mi e lo ronuku wada e pada lo ba olorun e lo toro dari ji ese e se otito o iyan tun koja lo be gbogbo eyin oba ni Nigeria ki ma ti e ko yin po gbogbo eyan ba nile Yoruba e lo ronu e piwada o Olorun o dawo pe ko ti dawo ko ti mu ida e ku o elia ko mu ida e ku o ida yen si jaran iran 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 be lopolopo eyan ba ise ayale e gbo agbara wo gan le gbojule to fe dabi agbara Olorun Edi nasidi aka ele avasilia. O ma se o. Eyin oba yi. Eyin te to so ba ateyin gan to je pe awon alagbara lo fi yin joba ida nwa yin sa. Ida nwa yin o. Ida nwa yin. Tori esan ke Oluwa ti so da ida esan kale. Oluwa so ida ida idajo kale eyin oba orile ede Yoruba eh Olorun ma fe je wo agbara nkan kan fe sele laarin eyin oba yen ti apa yin oni ka Oluwa lo ran mi si yin apa yin oni ka o tori Oluwa so pe omo mi earlier omo mi temi ni orile ede yi ohun yo fomo eyin oba e ma ro pe Olorun dawo eku duro laarin yin o ko dawo eku duro eya lo se pade otito e lo se pade otito e lo se pade otito o e lo se pade otito o ninu yin wa ta ti Oluwa fi won mi wi pe ko ni di 2023 ninu yin wa ti Oluwa fi won mi wi pe bo ti e di 2023 ko le ri July de bi pe o ri June 2023 Olorun fe sha o fe sha eyin kan kuro anu yin se mi a bebe dariji ese fun yin Oluwa lohun ogbomo Oluwa lohun ogbomo Olorun lohun fe fo ile Yoruba ati Nigeria tori nkan iyanu kan fe sele
nipa orilede ta wa yi emi o ri pe opolopo yin ri nkan iyanu yen mi ori o opolopo eyin te pe ra yin lalagbara te pe ra yin ni politician te pe ra yin ni oba te pe ra yin ni joye te pe ra yin ni ohun to opolopo o je eyin te so ra yin di olorun si awon eniyan lorun ni orilede yi ha emi ori pe o ti olorun fe se yen emi ori popolopo yin wa nu e emi ori sugbon mo ro yin e ba lo yi pada bibeli wi pe o ni olorun ko fe ku elese bi ko se fun ironu kuwada e lo ronu kuwada ohun olorun ko si yin elia ohun olorun ko si yin o eyin ranse olorun lori lede opo ninu eyin te jalagbara te jo lokiki ye lo ma koja lo ki nse nikan agbo ninu eyin te ko rojo te ko lo ma koja lo opo ninu yin lo ma koja lo tori opolopo yin le nsise eje egbe awon le holiness e soro holiness e kede ijoba orun sugbon ohun te nse labele ikan buruku ni bi oluwa se ba mi so bo so ni last week Sunday mo ro pe ni last month ti asabi wa si odo mi to da to soro Suleiman yes sir mo ni kan fi sile mo ni esin e ma to sele apostolic Suleiman sir mo ni esin e ma to sele eyi to wa ni sango nbe yen na e ma to riran wo o kan du mi ni wi pe opolopo to je omo Olorun lo ti to ati lododo ti esin yin ba bere opo ma adura ni mo ngba ki opo ma pada sinu aye ki opo ma pada adura ti ohun ti mo nbe Olorun fun niyan e ba lo ronu ku wada e lo ronu ku wada o tori Oluwa nsoro Oluwa nsoro gan e jo mo to fe so eleyi Governor Lagos State Baba Jide Sanwo-Olu Sanwo-Olu e lo tu gbogbo ona se e lo tu gbogbo kota se iji omi nbo o e tu gbo eleyi o iji omi nbo o Chibaka Ikaba Governor Sanwo-Olu pele o Bele. Oh, Riti Moreri. Moreri, si o. Bele go. Iji omi mbo. Ele ito ro koja wani ni. Ugbe moto lo sa, ugbe awon yan. Ah, won ni o. Ele to fe sele. Ugbe moto lo sa, ti won yan. Ko pe mo o ma le gan Sanwo-Olu. Elia. O ma le o. Iji omi nbo. Sugbon mo be yin. E gbo ohun ti Oluwa ba nso. E gbo ohun ti Oluwa ba so. E gbo ohun si ase Olorun. E gbo na. Emi o mo ti. Go. Ki le fi ra yin pe ni waju Olorun gan na. Ti Oluwa ba soro. Eti yin a si disi. Gbogbo ẹ jẹ pé ayé ni gómìnà yẹn gbogbo ẹ jẹ pé ayé ni alágbára yẹn etí yín á di á tún ṣẹlẹ̀ náà ẹ tún máa gagbada gẹ̀rìgẹ̀rìgẹ̀rì kọ́lọ̀ ń jẹ́ kiri àjò gbogbo yín pẹ́ láyé ìní sọ́jú yẹn lọ kọ́lọ̀ ń jẹ́ kiri àjò gbogbo yín kò pẹ́ láyé ní orí òkè káà tó lọ sí orí òkè Epinmi. Oluwa ran mi ni ise kan pe ni Ondo State mo so o wa lori afunran ninu church pe akoko ikare ben sir
bi supare bi awon ibi kan pe awon Fulani ti wa nbe pe ki won ko awon security wonu igbo pe won ma get won bo gbo iroyin kan ti enikan pe mi lati ikare pe won ri bi ti won league flag mo leyin apata kan nibe Jesus Christ pe awon ara ilu si wa so fun oba won lo we won ri won pe won da fun won da malu won lo ba ikare so pe ohun lohun ni malu yen eh iwo bayi iwo bayi inu olorun o dun si e inu olorun o dun si e o inu olorun gbogbo eyan ba te n gba malu lowo awon Fulani inu olorun o dun si yin o tori e n fi kini yen gbabode fun ilu ni inu olorun o dun si yin mo kigbeto fun ijoba Ondo state on try o beto o ti try o gbiyanju gan Agredolu bori ogbo n gbiyanju bo gbogbo fun Olorun leri ayen ninu aye re sugbon o ti se to e tun bo ran awon amatekun awon de ki won wo nu won ma ri won mu e lo ko le o won ma ri won mu e lo kan ti mo so esile e tun bo ran awon de bo te Ekiti state Ogun state won ma ri won mu erun awon amatekun wonu won ma ri won mo ma ya yin lenu o tori e je so to Oluwa so fun mi earlier owo Yoruba la won Fulani yen ti fe je gba igbeyin sugbon eyin te je governor te je government te je senator te je chairman local government eyin oba ni ke ma gbabode ejo iwo ba yen gbogbo eyin ara ile akoko e jade gbogbo ibi ti Fulani eyin te je ode te je security te je e wonu igbo Oluwa ni e ma ri won mu ti won o si ni teje ni keni sile ninu yin bo pe oba oba kan ni owo iyere olu of iyere owo bo pe bo ni Oluwa so fun mi wi pe ilu kan wa area kan wa ni area yen pe awon Fulani wa be koko lo so fun oba olowo Oluwa lo fi won mi ki se bi a pe mo n abi mo n wa owo mo n wa connection emi o wa connection ori ofe to Olorun fi n ba mi lo mo fi n be Olorun mo fi mo Oluwa n ba mi soro ni mo n so emi o wa connection mi o wo e ma fun mi lowo mi o wa nkankan mi o gba contact mi se woli to gba contact mi o wa connection eyin ijoba mi o wa connection eyin politician mo so fun oba yen mo pe o de je ipe mi emi wa mo boya o jese fun olowo e tubo mura dada Ondo state yen mura dada Ogun state Oyo state e mura eyin governor ti mo daruko won yi ti mo tenumo state yi e mura dada tori e ma ri won mu ki awon oba yin ma gbabode e ma ri won mu e si mo pe titobi ni Oluwa Olorun awon omo ogun Olorun be ni orilede yo o si mo si ohun gbogbo to n sele lati fi pa awon alagbara run ni lo to n sele won yi se ri awon gboku ara ma awon esmen awon Fulani yen won si ma dojuko opolopo awon to gbe won kale won ma pa iran opolopo nu e lo kan ti mo so esile Oluwa lo so fun mi sugbon plan Olorun titun ti se plan iselogo to nbo emi o ri pe gbogbo awon to wa loke Nigeria yo soju won ayafi te ba ronuku wada o je ohun ti Oluwa so alafia ni fun yin daddy anika dupe lowo yin na fun awon ko ti Olorun fi han because ati gbo won tele die ni ori aforan ijo then awon kan tun
fi han wa on so df1 ko to se lori oke awon kan ti olorun gbe jade sugbon nigba ti e travel sir igba te n try lati ri yin but gbogbo en le wa lori oke ni isele nla sele ni osun state lori election yen because our call is pe itola lo ma pada wa but igba ta ma wo nsin lojiji July 16 igba to ma se election yen weekend ni e wa ni ninu emi ninu serasa igba to ma sele Oyetola lose Adeleke to njo kakiri yen senator Shedimola Adeleke the dancing senator ni Olorun wa gbe ogo yen fun awon yen de gba pe Olorun ti gbogo yen fun ni year 2018 sugbon won lo awuruju won ni inconclusive election igba to ma di Thursday ose yen to tun ma se won lo awon tog won na awon yan lana sare won je ka won to be vote fun PDP kan vote now iroyin to jade ti won ni Oyetola gba daughter lawyer lati pe Adeleke lejo lata oja ba ndupe pe Oyetola se lule then ni bi ba tun ayo ni o pari won ni abenugo ile igbe ma sofin osun gbe transformer re kuro ni lesa nitori won ko dibo fun Oyetola won ni se ni iroyin na gba gbogbo ero ayelujara ni igba ti won ni abenugo ile igbe ma sofin ipele osun honorable Timothy Oweye lo fi binu gbe ero apinoka iyen transformer to gbe fa ara ilu odi olowo ni joba ibile elisha is cool nitori ti to ni won ko dibo fun o party baba e ni o sa ye so binu mi sa o ni on binu gbe o se we go e tola ti e gbo se lo apc eto dibo gomina ipile osun to waye laipe yi e o ran ti pe ojo abameta eyan ojo saye de ose to lo lohun ni eto dibo gomina ipile osun waye eyi ti senator Ademola Adeleke ti egbe oselu PDP ti jawe olubori sugbon ti won ni won se nkede pe Adeleke jawe olubori ti Oyetola si lule ni ti modi ti fi binu lo gbe transformer to gbe fun awon ara agbegode olowo to si je pe enikan lo gbe oro sori ayelujara eyi to fa ariwo nla sugbon PA ogbeni Kunle Alabi so pe wa oni won ni nigba ti oro na ta kakiri ni honorable Timothy nigba ti agbeni so yeye honorable Kunle Alabi fu oro sita to si je ko di mo pe ko so to oro nibe nitori transformer bi meta ni honorable Timothy pin fun awon ilu mi kiri to si ni ki se nitori oro idibo lo fi binu gbe to yen kuro nbe or something like that but awa wo pe igba kan na Teslim Balogun na ni Oyo state igba to na lule ninu election o fi binu gbe transformer kuro ni igba awon eyan kan nkini tin sele so awa ni ka be se Oluwa binu so Oyetola ni because won ni ileri Oluwa loroko Oyetola but ele to pere ni senator o ni imole de oku parada a de ri pe kele so yen to de won gbe portable awon apc portable lo korin fun won nibe to je pe ere awo lowo portable tun so si enu awo lowo ninu ere yen to duro ti ere yen to ko ijise ere to bo sokoto nigba to so si enu awo lowo but ti davido de lo to na lo lawon ti e 30 billion gang ta na lo se campaign fun uncle Olorun de wa se won wole kini Olorun fi han la yan meje pe seri omo to we ordinary ni lo wa be kin sawo lowo ki be irawo lowo ni won kan fi se symbol ni thank you.